ra sọ fún ibi ìyá rẹ̀ òbí wọn ní ọ ṣé nígbà tó wà jí bá tẹ̀ tó bá tẹ ogun náà sùn àìkú sẹ́lẹ̀sẹ̀ rẹ̀ tó bá kan mi tó tó bá fi bẹ̀rẹ̀ sóòlù ìlàbùrọ̀ ọwọ́ afẹ́dẹ́ nìkan wà ó ní wájú ó ní lẹ́yìn arúgbó àná tó fi bí ọ. nígbà ilé ẹ̀fẹ́ gba 5,000 lórí kòkó lóyìn tó bá dórí tèmi nílẹ̀ ìwà ń kó. ṣé wà ókè. tí ó mọ̀ pé ìyàwó mi. ilẹ̀ o olórí burúkú ẹ̀mọ̀ sí pẹ́lọ́gbẹ́ ẹ̀mọ̀ tí lójọ́ kọ̀ọ̀tù ọmọ ti rẹ̀ ní tójú yín pọ́n bí abẹ́ tí ó ṣàǹfààní mọ́. òkèrè kò sí ìtì mọ̀ nínú kan àwọn ẹbí ìyá wa. èmi ẹ ṣe ìyá yẹn nìkan o. ẹlẹ́gbọ̀n kárẹ̀ àyà mi nù. ìwọ kọ́ ni ẹlẹ́gbọ́n kọ́ tó bá mi níbi ọkọ̀ ojú. ẹ̀yin ni ẹlẹ́gbẹ́. ẹyẹ méjì ìjà ṣàrò. orí mi ni ojú ẹ̀ fọ́. So what? Come on, leave that place. tó bá kú ọjọ́ kan tí wọ́n jáde láyé èmi ní ọ̀ka wù. ó lè sùkúù. ẹ má jẹ́ ẹjọ́ lóhùn èmi lè lọ́mọ eléyìí kò fẹ́ jẹ́ ìyàwó ń bímọ léwu. ẹjọ́ tí ẹ bá tẹ̀lé fún wọn lé sẹ́yìn lẹ́fẹ́ fún wọn ilé ẹ̀sìn náà wọ́n dájú wa ẹni tá à ń fi ẹjọ́ wọn bá táwọn ọ̀dọ́ ló ń bá yé wọn jẹ́. alálàjà lórí wọn wá mọ sí ògùn ìwé òrùn sẹ́yìn. má dà ló tọ́ọ̀rẹ́ mi bá tẹ ogbó fún ìyá rẹ̀ tó bá jáde ọmọ ọdún wẹ̀wẹ̀ tọ́ọ̀rẹ́ mi bá tọ̀ báyìí lásán ọmọ ni wọ́n tò lọ lórí bẹ́ẹ̀ tó bá tó kàṣẹ́ yìí. ọ̀rẹ́ jẹ́ wọ́n bẹ̀rẹ̀ nínú ilé mi. ọ̀rọ̀ náà ló sọ. ó lè mú àfihàn yóò lómi lára. Ìyá bọ́n come back to school, wájú bébí má tẹ̀lé. Ó ti yé mi. ìyàwó àjì ṣé mo ìfẹ́ ayé ìgbà yẹn lẹ́yìn lò náà mọ̀kọ́ tó ń ṣe mí o. èmi àti for better for worse lájọ sáyẹn. ó sá kúrò lé àrùn wọlé kú. ẹ̀yin mo fún ní ẹ̀sán lọ́sí lánàá tí ó jẹ́ pé ilẹ̀ fẹ́ ju àwọn àpáàsì. àkọ́kọ́ kíní tẹ fún mi ó le ẹlẹ́ẹ̀kejì èmi lẹ fún kẹ́yìn. Bíbí ti ń bọ̀ ó ti ń bọ̀. Dífìlà rẹ̀. Àmọ́ gbogbo ara kìkì ẹ̀gún. Bínú bá ṣe é ṣe ní bá. Wí yà pé mi lọ. Pété mi ti lọ. Ìgbé. Tí ì bá pè ní ọ̀sẹ̀ yìí ń pè lọ́sẹ̀ mi. Ẹ̀yìn pè lọ́sẹ̀ tí ń bọ̀. Tèmi, mo nífẹ̀ẹ́ rẹ̀ ìyàwó mi. Adio. Dákun, táàmù ọ̀fà rẹ̀. Lọ́kì. Yáàdì ọ̀gbọ́n. Wà rí. Ọmọ ní sọ̀rọ̀. Pé mo ní wọ́n mú ọ̀lọ́dún gbọ́dún pẹ́. O nílò tọ̀tún gẹ́. Mami, simple arithmetic ló gbé fún yìí. a mọ̀ pé tú ni ẹ ti àárín rẹ̀ yìí àgbélébù yìí tó wà láàrin rẹ̀ yìí ni òye mi ebi àgbélébù yìí ni wọ́n kan Jésù mọ́ ó ṣe wá jẹ́ pé àgbélébù nìkan ní ọ̀dà wà ní ìwé tí Jésù ò sí ń bẹ̀. pé wọ́n ṣe báyìí wọ́n kàn mọ́ àgbélébù báyìí. ǹjọ́ ọmọ tó lè jẹ́ kí nǹkan dáa àwọn tá a bá tó pọ̀ kọ́ dáa àwọn àáfàá àti wòlíì àti babaláwo yìí á wà pé wọ́n gbàdúrà lé orí gbogbo wa orí tó fẹ́ burú kọ́ mọ́ burú mọ́ tó rọ́ fẹ́ burú tá a yẹjú lẹ̀ báyìí tógun ń bọ̀. wọ́n lọ́mọ gbọ́mọgbọ́mọ ni wọ́n ti wọ̀lú wọ́n ní bí wọ́n ṣe kó bábá kó léèwé kan báyìí wọ́n sì bọ́ léèwé mi ọmọ bíi 1000 ni wọ́n ti kó léèwé kan. lóòótọ́ ni wọ́n kó ọmọ sùkúù ilé òkèèrè. sẹ́yìn ọ̀sán lọ́mọ léèwé. mo ní wọn lóhùn sí ni jẹ́ wọn ó dọ́dọ̀ rẹ̀. ojú lọ́lọ́tàn fi sọ́rí ni ẹjẹ́ tẹ. irọ́ ní kì í ṣe ìlú yìí sẹ́nu ìròyìn náà lẹ́ múra kẹ́kẹ́. ìròyìn ni. kò rí bẹ́ẹ̀ ẹ dákun ó jìnnà síbí ìròyìn lẹ́gbọ́ lẹ́ múra kẹ́kẹ́ ẹ dákun ẹ máa lọ lé. yọ̀dà kò burú ẹ máa lọ lé. mo ti gbọ́rọ̀ yín gbẹ̀ tí ní ìròyìn lè òkè lọ́hùn ni.
ṣẹṣẹ ni òsì ṣẹkẹ ní kì í sọ́dọ̀ wa ní. ìtọ̀ ìyá Túnráyọ̀ wọ́n ní àyíkọ́. sọ̀rọ̀ mi làá wọ̀ ṣe ń bọ̀ sọ ọ̀kadà ni ó gbé wá ní àbí mọ́tò. ẹ bá mi sọ báyìí àwa dé ìtàn la wá rí i pé bí tẹ́ ẹ kó wa wá yìí ibẹ̀ ò dáa tó Ọlọ́run sì jẹ́ kó yé wa yìí pé kúlíyà ayò alíkà fèrúnà ó ní mo pe ẹ̀yin gbogbo ẹ̀yin kèfèrí láàbùdù mọ́ tá àbùdù nà ìní bá yín sin ẹ̀sìn yẹn iná ẹ̀ má. ǹlẹ́ o ìwà lẹwà bẹ́ẹ̀ ni èmi náà lórí ṣó ti rí báyìí èmi ò jẹ ọmọ pákọ̀dá oró ọ̀dàbí àdàgbẹ̀yìn ìwà lẹwà oró tó dá mi ni mo fẹ́ dá ọ gbó ọ̀sáká báyìí lórúkọ tá à ń pe gùn ẹ̀dà yọ̀yọ̀ lórúkọ tá à ń pe ẹ̀jẹ̀ ọ̀sápòkè sápòdò lórúkọ tá à ń pe ẹ̀mí awí òbí kan ṣoṣo ni wọ́n ń jẹ lálẹ́ di ọ̀run ìwà lẹwà òní ni kò dọ́là o ọ kọjá lọ sálẹ̀ di ọ̀run báyìí wọ́n lọ jáwé òbí kan ti ẹ̀mí bẹ́ẹ̀ ni. ẹ tí ì rí nǹkan ẹ̀yìn ọkọ̀ kan lọ́mọ wọ̀ ọ́ yọ. apọ́nbẹ́pọ̀ rẹ ẹjọ́ lọ ni òní ni kò dọ̀la ìràwé kan ò ní dájọ́ ilẹ̀ kó sùnà òní ni ìwọ náà ó lọ yàgbà. ẹ wo ẹ̀yin tó kù mò ń padà bọ̀ wá báyìí ọkọ̀ kan báyìí wọ́n lọ́mọ wọ̀ ọ́ yọ. ó rí àlá tí àwa ọmọ ẹ̀dẹ́ èèyàn tá a máa ń lá ó pín sí ọ̀nà mẹ́ta. àkọ́kọ́ ó ṣeé ṣe kó jẹ́ pé n tá a fi sọ́kàn tó bá jẹlẹ̀ lọ́kàn ẹni bá a bá sùn ó ṣeé ṣe ká fi lálàá. ẹlẹ́ẹ̀kejì àlá mi ń bẹ tó jẹ́ wípé a máa ṣe kìlọ̀kìlọ̀ fún yàn pé n tó fẹ́ ṣe yìí o tàbí n tó ń bọ̀ yìí o tí ọjà sí ni o àlá èèyàn máa fi ṣàlàlà. orí ẹlẹ́ẹ̀kẹta n tó ti kọjá téèyàn ò tiẹ̀ gbúrú ẹ̀ rí pàápàá bóyá ń gbà téè tí ìdáyé nírú ẹ̀ ti ṣẹlẹ̀ rí ọlọ́run àwa máa fi hàn yàn látọjú àlá bóyá ohun tó dáa ni tàbí ohun tí ò dáa kéèyàn ò lè sára fún nǹkan kan tàbí kéèyàn ò lè tẹ̀síwájú lórí nǹkan kan. sọ wá rí gbogbo àlá pátá ọjà àlá tó burú ni o ọjà àlá tó dùn ni o a ní ẹlòmíì tá a kù sí àfi ká kékeré lójúà kó ṣàánú ẹni kọ́mọ̀dé ohun búburú ọ̀ṣẹlẹ̀ lórí àwa. àmín o àmín o. kí ọkàn rẹ ó lè balẹ̀. n ó fún ọ ní ìkíní kan ọ máa fi sí inú rọ̀rí rẹ ni tó o bá ti sùn lálẹ́. báyọ̀lé ọ̀rọ̀ gidi ló sọ o. àtàdá ọ̀rọ̀ báyọ̀lé ò ṣe é tẹ̀lé o lẹ́yìn ọba ní wọnú gbó pẹ̀lú rẹ̀. lákúlé ọ̀rọ̀ mi ò dá lọ sọ ọ. sàṣẹmọwọ ẹ ni. n ò rò báwọn. ti àárín ilẹ̀ wà tí bàbá mi àti ìyá mi tó ń dúró dé ilé tó tún náà tún fẹ́ ran yín lọ bò mí ẹ wá dúró sí àárín. sọ gbádùn. ara mi yà. ọ̀ọ́dẹ ṣàìsàn. rárá. torí rẹ bá pé ṣé ọyọ kan mọ bá mi sọ báwọn ṣé ibi ọ̀rọ̀ mi kọ́ mọ lọ ni àbí ibi o ti bá mi hàn ọjọ́ lé ẹ mu nígbà àwọn ọ̀rọ̀ mi iṣẹ́ tí mo sì ń bọ̀ mo fẹsẹ̀ kan yálé àwọn ọ̀rẹ́ mi ìjẹta la ti rí dàgbẹ̀yìn àwọn ọ̀rẹ́ sì ń sìn mí sọ́jú ọ̀nà ebi lẹ́nu àmọ́ ń lọ wọ́n bá mi sòsì ọ̀rọ̀ lẹ́nu. ọ̀rẹ́ mi wọ náà dákun mọ́ bínú. ẹ já lọ ti wá jàre wọ́n náà gbọ́dọ̀ pẹ́ wọlé o. àrẹwà ó ṣe wo. ọ̀rẹ́ wa. àbúrò rẹ yìí bó ló ṣe bá ń ṣe lórí ọ̀rọ̀ rẹ̀
ṣe wúrà. Báyọ̀ lé èmi ò mọ ohun tó gbé fún jẹ o. Ó máa ń kọrin rere kí ọmọ gbogbo gbà ní o. Báyọ̀ lé nífẹ̀ẹ́ rẹ ò lédè. Màmá ò gbé bí ìwọ náà bá lè fi ìfẹ́ rẹ fún tẹ́jọ́ ń fẹ́ra yín. Ọ̀rọ̀ tí ọmọ bá dàbí tàwọn ọmọbìnrin tá a máa fi ṣe èyẹ káàkiri wọn lélẹ̀ ọ̀bà lé wọn tí wọ́n fẹ́ bọ́ ọ̀sẹ̀ bá lọ. Ẹ̀gbọ́n mi jẹ́ ẹ̀jẹ̀ mi tẹ́ jẹ́ ẹ̀gbọ́n mi tó bá jẹ́ ará àta ló bá mi dán tẹ́ dánwò yóò mọ̀ gbọ́ kùnbákùn gbé ọ̀rọ̀ lẹ́nu mi. ṣé ẹ̀rọ kẹ́ ẹ tó sọ ni ṣé ẹ̀mọ̀ pọ́nà tẹ́ so mọ́kọ lọ dání ni. Wúrọ̀lá wúrà dùn kí ló jẹ yónú ǹjọ́ àwọn ẹgbẹ́ jẹ́ sí ọ òun à ń lanu pàgà òun sọ̀rọ̀ sí ni. Tí ò bá ṣe pé Báyọ̀ ń lé gíran náà àmọ́ tó gbéjẹ fún àmọ́ tó rí lára rẹ̀ ọwọ́ àmọ́ ṣe báwọn ọmọ fi sọ̀rọ̀ sọ̀rọ̀ ẹ̀mí. Wàá gbọ́ tí n bá bọ sọ̀rọ̀ tó olóòrìn gbọ́ àfọwọ́ líle mú o sọ́ọ̀mọ̀ pẹ́ gbọ̀n rẹ mọ jẹ́ kò gbọ́dọ̀ gbọ̀rọ̀ sí mi lẹ́nu. Ọ̀fẹ́ ta ni tí mo á ṣe fún ọ mo wí fún ọ. Lákúnlé kí ló dé tó lérí mọ́mọ́ mi báwọn. Mo ń bá àbúrò mi sọ̀rọ̀ kékeré kan. Ẹ má dán lóhùn ìyá mi kẹ́gbọ́n mi ó máa sọ fún mi pé dandan èmi gbọ́dọ̀ fẹ́ ọ̀rẹ́ àwọn Báyọ̀. Ọ̀rẹ́ rẹ̀ wo? Báyọ̀ lé ọ̀rẹ́ mi tẹ ẹ̀mọ́ náà ni. Báyọ̀ ń lé wọ́n tàka òsì dànù. Ọlọ́run ní jẹ́ mi ó bá wọn fún ó lè lọ́mù. Ọlọ́run ní jẹ́ fọmọ tèmi ló fẹ́ Báyọ̀ ń lé. Ṣé ìsìn pé wọn náà kójú àpò ṣe bó mọ̀ yín pé ó lè lọ́rẹ́ rẹ̀. Bó kékeré ìlú àgbàlú wọ́n mọ̀ yín pé Báyọ̀ ní ń fẹ́ wọ́. Ó ti dáa mọ̀ yín pé gbogbo bẹ́ẹ̀ ṣe ń tẹ̀léra yín kiri mo mọ̀ yín pé kò lè sèso rere. Tí wọ́n pa pariwo fún ọ tó pé kò yé bó lè sọ̀rẹ́ ò gbọ́ ó wá wá ń tó sì ò wá rí ó wá ló fi eléyìí tèmi ń wò lójú ó fi fún un. Báyọ̀ ń lé kí ló lè tó yẹn. Ṣé ìwọ gbọ́ nǹkan tí ìyá Lákúnlé fi gbogbo ẹnu ẹ sọ ni? Gbọ́ wọn sọ Báyọ̀ ń lé ṣé ìwọ nìkan ni Báyọ̀ ń lé ni. Ó mọ̀ pé aju mẹ́ta lọ lábàáyé ń dákọ̀ Báyọ̀ ń lé ìyún èmi ọ̀rẹ́ Lákúnlé ṣé ẹyẹ méjì àmọ́ jáde ẹ̀. Ntọ́sí òun wà ní bínú ni ṣùgbọ́n kò ní bínú má bínú ṣùgbọ́n. Dúdú kí mo gbọ́ tí wọ́n pè mí lọ́nà. Mo gbọ́ díẹ̀ wọ́n sọ pé fìríǹdì ọ̀kẹ́rẹ́ alọ́kó ló ń kígbe. Ó lè àbí nígbò sì ti ní má bínú. Ó mọ̀ pé ọ̀rọ̀ tí wọ́n bá ti sọ èmi máa ń gbọ́ torí gbé báyìí la ṣe wà. Ẹbí mi ni kò sí wàhálà ṣùgbọ́n ẹbí mi sáà tó mọ́ bínú mọ́. Ìyá Lákúnlé ní ìlọ́wà ni mo jókòó sí omi àmọ̀là tó gbé kaná ti hó. Mo ti rò ó. Ẹ ṣeun. Kódà mo ti kọ́ gan pẹ̀lú. A jẹ́ pé iwájú kò báyìí kí n lọ rè ṣètò bá ti jẹ́. Bẹ́ẹ̀ni ó dà bẹ́ẹ̀. Nígbà ọkọ wa bá sì dé àtàwọn ọmọ yín wọ́n mọ̀ jẹ́ tí wọ́n. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Ẹ̀rọ mọ̀ pé wá sí ìkàlẹ̀. Kódà ẹ máa ń dásẹ̀ ní kùkù mọ́. Ọbẹ̀ wo wá ní kí n bù wá báyìí sí ẹ̀fọ́ ni àbí ewédú. Ewédú ló dáa o lórí àmàlà. Èyí náà lẹ́wọ̀n ní kéèyàn sọ bí oríṣi. Ewédú ìtàlẹ̀. Ojú mi o. Kí ló ṣe ní lójú? Ojú mi o. Ojú mi. Ojú mi o. Ẹ pẹ̀lẹ́ jẹ́ kí n bá yín fẹ́. Ojú mi. Ìyá Lákúnlé. Bó o ló ti jẹ́? Yé Ìyá Lákúnlé. Ìrì náà. Báyọ̀ yìí dúró ní ibo gan là ń lọ tá a rìnrìn tá a dé bẹ́ẹ̀ bọ̀rọ̀ yìí ó sì mọ̀ pé ara tí ìyá tèmi ọ̀fẹ́ lélẹ̀ o ò kí fẹ́ kí rìnrìn yá o bí bẹ́ẹ̀ kọ́ èmi ọ̀ padà lẹ́yìn rẹ o. Lákúnlé ó ṣáà ṣe bí èwe báyìí ìwọ náà sá mọ̀ pé abológi ta wà àbáyá mi ni. bẹ́ẹ̀ ni mọ́mọ́. Sórí nígbà tí ìyá mi ò fi kú ogún tí ó kan ìyá mi ọ̀dọ̀ ẹ̀gbọ́n ìyá mi ló wà. Ìyá àti a máa ránṣẹ́ sí mi ti pẹ́ pé Báyọ̀ ń lé o Báyọ̀ ń lé o wá gba ẹ̀tọ́ ìyá rẹ̀ ti bẹ ní ọ̀dọ̀ mi. Ìyá sì ni wọ́n ti darúgbó kódà wọn ò lè jáde nínú ilé mọ́. Mo wá wò pé kí ìyàwó tó di pé wọ́n fàyè lẹ̀ ó mọ̀ yẹ kémi náà lè gba ẹ̀tọ́ mi o lójú ní kí àjọ kọ́wọ́ rí. ìmọ̀ pé nǹkan tó dáa là ń bọ̀ wá sí àárín ẹ̀rú tí a ti arìnrìn rẹ̀ àdébẹ̀ tán. sùn kínní kan wá ní Báyọ̀ ń lé ó mọ̀ pé tó bá fi lè múyàn fi àbá rẹ̀ lẹ̀ tẹ̀lé ọ̀rẹ́ rẹ̀ jáde ó ti mọ̀ ọ̀rẹ́ dáadáa ni eléyàn ọ̀rẹ́ gidi ńlá jọ jẹ́ síra wa. bó o ní ó sì wá rántí èmi náà nínú ogun tá à ń bọ̀ wá kó níbí tó ò ní fẹ́ tọ́ tèmi náà dùn mí. ìwọ náà mọ̀ pé bí wọ́n bá domi orí báyìí ó ti tẹ̀lé kó sàn dé ẹsẹ̀ ni. bẹ́ẹ̀ ni ó ti tẹ̀lé kó sàn dé ẹsẹ̀. àmọ́ Lákúnlé tá a bá débẹ̀ a níjọ wọlé o
torí pé tá a bá wọlé bí ìyá bá ti rí ọba ẹ̀ wọ́n rò pé mo fẹ́ lọ ta ogún ni ìyá ò sì fẹ́ ràn arúgbó ọmọ. wọ́n rò bẹ́ẹ̀. ó gbèsè mi ta lọ. gbèsè nǹkan kan. Lákúnlé ibi awilade ìjókòó lèmi mú bọ̀. ẹ wá ta kankan kan ní o wọ́n dá dúró. kí ni wọ́n pọ̀ tó yìí. n ò fẹ́ gbéraga ni ìyá mi fogún lẹ̀. àmì àṣẹ o àbárí àbí ẹ̀rí nǹkan ọlọ́ọ̀ ṣàmù sí o. olè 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 báyọ̀ ní báyìí ọ̀dọ̀ mi ti báwọn. olè àti rí ọ olè olè àti rí ọ ẹ máa bọ̀. ẹ wá ètè mọ lọ torí òjò tó sùn ìpẹ́ rẹ̀ ó dáàbò. olè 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 ẹ kí wàá lọ tún kù tó fẹ́ ṣe ní sá. ẹ wo ẹ tiẹ̀ gbóná ṣé ẹni pé olórí burúkú làwọn kìíní. èmi bá ní kẹyẹ ká dín papọ̀ ká gbé lọ sọ́dọ̀ baálẹ̀ ni. ẹ gbọ́ wẹ́rẹ́. baálẹ̀ kọ́ baálẹ̀ ni ẹ jẹ́ lu wèrè pa síyà yín. ẹ wo ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n ìgbésẹ̀ tá a bá gbé lórí ìwèrè wo ni ẹja tètè gbé o. bọ́bá tiẹ̀ jẹ́ pé ọ̀dọ̀ baálẹ̀ náà là á bá gbé lọ ẹ jẹ́ àkọ́kọ́ ìlú káyé rè ọba jẹ náà torí bàbá gbé dáhùn wọ́n lè fi ilé o. ó ti kú èmi ò sí bẹ́ẹ̀ o. ta ni mo wò yìí ta ni mo wò yìí ọgbẹ́ ta ni mo wò yìí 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 Lákúnlẹ̀ ojú mi lójú mi. ìyá wa tẹ́ ẹ mọ́ ni ìyá wa Lákúnlẹ̀ ọmọ kù ìyá wa Lákúnlẹ̀ má kù tẹ́ ẹ mọ́ ni ìyá wa ìyá wa tẹ́ ẹ mọ́ ni ìyá wa mọ́ ni ìyá wa ìyá wa. Rọra o. kí ọ̀kan bu ẹwà. èmi ni èmi ni èmi ni. baálé mi ṣé nítorí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ náà ni lẹ̀sìn wá dákẹ́ sáàrin ẹ wò nígbà wọn gbọ́jẹ yín nú ilé ni mo ṣe ń bọ̀ ni mo ṣe ń pè yín mo fẹ́ kẹ́ ẹ ní sùúrù òní kẹ́ ẹ fọwọ́ wọ́nú o nítorí wípé òde bolúgbọ́n olúgbọ́n mú mọ́ra ni òde bá àrẹ̀sà mú mọ́ra ni o mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ewé kan báyìí ò lè jábọ́ lára àgbẹ̀ kọ́sẹ̀ ní ọlọ́run ọba gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí ó yí ọlọ́run mo fẹ́ kẹ́ ẹ fọwọ́ wọ́nú ni o mo fẹ́ kẹ́ ẹ ní sùúrù. ìwà kálí. mo rántí pé níjọ́ kìíní àná tá a ṣègbéyàwó ojú rẹ méjèèjì kedere báyìí lọ́la tá a jọ fi wúra wa tá a jọ fi fẹ́ra wa ní ìsìn ìjọ ọmọ bá aṣọ tí mo wọ̀ ojú ọ̀ni ò ríran mọ́ yìí a ṣe lọ́tún lọ́sì anáwó náwó kò sí bẹ́ẹ̀ ríran ìwà a tún wá dákú àsìkò tó yẹ ká kéré oko wá sínú ilé kówó dé ṣàdédé ní iná tó ṣẹ́yọ iná ṣẹ́yọ gbogbo oko kòkó ó jẹun pátápátá gbogbo ẹ̀ lójó náà ọmọ mi Lákúnlé àkọ́bí mi Lákúnlé wọ́n tún bẹ̀rù wọ́n tún lù ú pa
láì sọlẹ̀ torí mo mọ̀ dájúdájú pé ọmọ mi è sọlẹ̀. Ta ni mo ṣẹ̀? Ta ni mo ṣẹ̀? Sẹ́mi nìkan ni ìwà. Baálé mi kágbà fọlọ́run ní sinmi kí la lè dá ṣe kò sí tá a lè dá ṣe ọ̀dà nígbà tẹ́yìn wá ń bara jẹ́ tó báyìí àwa tá a wá jẹ́ ìyá fọmọ ògún gan-an kí lè fẹ́ ká ṣe ìrònú tó gẹ́ ẹ̀jẹ̀ àgbà fọlọ́run. ìyàwó mi mo ti gbọ́n tó wí o. Ọlọ́run ní ọ̀sẹ̀ san. Bàbá ìdè ló san. Ẹ káàsán. Ẹ̀lẹ́ o. Ẹ mọ̀ pé ọjọ́ mẹ́ta. Ó jàre. Kò sí kankan Ọlọ́run jẹ́. Ẹ jọ̀ọ́ bàbá onílé aró ni mo béèrè. Bàbá onílé aró. Bẹ́ẹ̀ nínú ṣé kò sí? Kò sí nǹkan mo fẹ́ rí wọn ni. Ọlọ́run èjì o náà. Mo fẹ́ rí wọn ni. Ẹ̀yin ò sí ìlú yìí ni. Ó tó jẹ́ mẹ́ta. Àbájọ bẹ̀rẹ̀ mi bẹ̀rẹ̀ ti sásùn. Kí ni ń jẹ bẹ́ẹ̀? Àgbábíjábí tó tó kí o tó kásà. Ẹ wo bẹ̀rẹ̀ tó bá ń fìdí wọ́ yóò ti dọ́dọ̀ lé. Ajasa. Yeah. Ajasa. Hey. Ẹ gbà mí o bọ́rọ̀ ṣe jẹ́nu. Ọ̀rọ̀ yìí lágbára pọ̀ ó lágbára pọ̀. Bó o ṣe wá ro ọ̀rọ̀ wá rí bẹ́ẹ̀ ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ o. Lóòótọ́ ọ̀rọ̀ ń ba bẹ́rẹ̀ nú ọ̀bànú jẹ́ gan-an ni. Gbogbo wa la lè bára jẹ́ yàtọ̀ sí bẹ́rẹ̀ gbogbo wa la bára jẹ́ ṣùgbọ́n ibi tó rò sí òun bẹ́rẹ̀ mi ò ṣépè kankan o. Ajasa. Níbo la ti rí? Níbo ni bàbá ó ti lómi yóò. Ó ti lómi yóò. Elédùà ṣé ètò yẹ kẹ́ ẹ fi kàn mí lúwì rè. Ó ní wá ṣe tiẹ̀ mo bá ṣe é. Ajẹ́rò ń ṣe tiẹ̀ inú mi dùn sí i. Ògùn náà kan ṣoṣo tí mo ní ẹ̀sìn fi dá mi lóró. Olúwa o tó bá jẹ́ pé òtítọ́ lójú rẹ ká gbogbo ayé ẹni tó fẹ́ lè kàn mí. Ọlọ́wọ́! Àníbẹ̀rẹ̀ ò ṣépè wọ́n mọ̀ tán bí ó kúkú ó ti dẹni ipò ẹ̀yẹn olódodo àwa ń bẹ nípò kàbáyì ó sì ń rí à bẹ́rẹ̀ mi ò ṣépè ọ̀rọ̀ náà bá wọn nú jẹ́ ṣùgbọ́n wọn ò ṣépè. Bá bí ọ̀rọ̀ wá dédú èyí náà bá a bá wà wò náà tó bá dàbí wípé ní nǹkan tí Ọlọ́run tó bá ní ojú á lọ ojú orí rẹ̀ kọ́ ọ lọ rí ìtúbá. Yóò dáa fún yín ohun tí mo fẹ́ gan-an nu ẹ jẹ́ ń lọ bẹ̀ torí gbogbo ibi tí mò ń dé ó kọ́ wọn ní jáde bẹ̀ pé tí mo ṣẹ̀ kí n lọ rè tọrọ àforíjìn
èyí sì sẹ́lómi lẹ́yìn nǹkan tó ṣẹlẹ̀ tí mo sọ fún yín yìí ẹ dákun ẹ mú mi débẹ̀. ẹyin ń mọ lójú orí bẹ̀rẹ̀ kọ lọ rè tú bá ń bẹ kẹlẹdà àrí ọ̀rọ̀ mọ ọjà lọ jálọ dọ. ẹ ṣé o. nítorí o sí torí tá a bá ti ṣe tán nìsín ọlọ́ọ̀rẹ́ parí iṣẹ́ tó ṣe ti kù sẹ́bu lánàá. ìyá mi ẹ ti ẹ̀jẹ̀ mọ̀ sí ilé ẹ̀kọ́ kan bá a lọ ọ̀kan lánàá. mo bá fi gbogbo ẹ̀yìn lẹ̀sẹ̀ bu báwọn ló bá mọ̀ sọ yípo nfọjọ́ kan sí mi. ìyá ẹ fásitì ọ̀rẹ́ mi wúrọ̀ la kú sẹ́. bóò ní ibi aláàánú rẹ. ó wá ti ṣerun fún mi tán báyìí oko yá. ẹ bá gòrí dúró. báyìí oko yá. ìyá mi ẹ wo gòrí dúró. ìyá mi ẹ wo ẹgbẹ́rí dúró. ìyá mi ẹ bẹ̀rẹ̀ ẹnu ẹjẹ̀ ń tètè bá yín ṣe ẹ bẹ̀rẹ̀ ẹnu ẹjẹ̀ ń tètè bá yín ṣe tí ó ṣe. báyìí. ìyá mi. báyìí. ìyá mi. ọ̀rẹ́ mi owó mi ràn. ọ̀rẹ́ mi owó mi ràn ni. ìyá mi. tọ́jọ́ náà ló dé. ọ̀rẹ́ mi wà lórí ìjókòó. ọ̀rẹ́ mi wà lórí ìjókòó. ìyá mi ẹ wọ ẹ pàdé. ẹ pàdé. ẹ ní sùúrù. wá pé bàbá wa. ọyá ìmọ̀lẹ̀ olúkọ̀tún ìgbà ìmọ̀lẹ̀ olúkọ̀sì ọ̀tàléníwọ̀ olúmọ̀lẹ̀ yìí dàrú gbangba ọyá olúgbó àwọn olúgbó ilé ọ̀dàn ìbálẹ̀ ọ̀gẹ́rẹ́ àwọn ọkọ̀ yẹrí adẹ́rẹ́ káyà lágbòkà tó máa yé ọ̀dà fún kẹwọ́ ibi awílẹ̀ adé yìí o. wòmí ibi èmi ó ti dúró rè báwo oríta tó ń wọlé ọ̀kẹ́ yìí ibẹ̀ náà lọ rèé gbẹ́bọ̀ ọ̀hún sí bọ́ọ̀ bá ti wá gbẹ́bọ̀ ọ̀hún bẹ̀ á jẹ́ pé tiẹ̀ dayọ̀ nù wòmí bọ́ọ̀ bá ilé gbẹ́bọ̀ ọ̀hún kanlẹ̀ o ò torí kú ọmọ mọ́ lábùú kan ò tó ṣẹlẹ̀ sí ọ náà elédùn ọ̀rọ̀ yìí yóò sì ọ̀lọ́ yóò sì ọ̀gbọ̀nà yọ̀dà fún un. bàbá tìbórítọ̀ náà là ń wò lọ́ọ̀kan yìí ìbàjẹ́ àjọ débẹ̀ kọ́mọ́sẹ̀mí nìkan. kò yí ọ ni. ẹ wò mí ìwọ lẹ́lẹ́rù tọkọ fẹ́ bí o ti yan ti ń gbé ìwọ ni nǹkan ń ṣe àmàṣemí ni nǹkan ń dà láàmú ọmọ lọ. èmi ò máa tẹ̀lé ọ lẹ́yìn bọ́ ọ bá ti á ṣe bí mo ṣe ní o ṣe ń tán ọ bà mí ní. bàbá ẹ má para lẹ́yìn mi o. elédùn àwọn sì ọ lọ. ẹ má para lẹ́yìn mi o. ẹ̀yin ayé ẹbọ yín náà mo gbé wá ẹ jẹ́ bọ̀ mi ó fìn ẹ jẹ́ kọ́ bọ̀ mi ó dáa ìyọnu yín ni mò ń wá. táwa ẹbọ rí ò ní fín. bẹ́ẹ̀ kò ní dà. baálé mi mo kúkú ń dáhùn. ẹ jẹ́ àsinmi àrùn kan tí má so dà lọ́wọ́ ẹ jẹ́ àsinmi ẹ jẹ́ àfọwọ́wọ́nú ká gbà fọlọ́run. òwúrọ̀ ọ̀rẹ́ yìí ò ṣe é gbà fọlọ́run àbí kọ́ làwọn forí jì mí ilé ẹgbẹ́ lẹ́yìn fọlọ́run. ọlọ́run forí jì wà ní mọ̀ wò wá ràn bá yóò fún yín lálàáfíà. ìyá mi náà sì là àmì ò. pẹ̀lẹ́ ṣe ọkùn mọ́ torí olóògùn. káàsán ìyá wa. kánú. èmi àríkẹ́ ni. káàsán òun rẹ̀. àríkẹ́. bàbá wa yẹ káàsán. pẹ́ o ṣé o ọlọ́run ní kí ìwọ náà lẹ́rù. Wúrọ̀ rẹ̀. Oṣù pé tá a bá tún débẹ̀ wọn lọ́wọ́ òtún náà bá ti dọ́dọ̀ bàbá ìlú fọkàn balẹ̀. Àyè lọ dágbére fún àyà mi. ìwọlẹ̀ mo tún rí gbọ́. Wọ́n ní bàbá kan tó fẹ́ fún mi lọ jẹ́ tó bóyá wọ́n tún bá wa rójú tù sí àwọn kò burú ó ṣe o ọlọ́run gbàdúrà mi bí èyí ọlọ́run kúkú gbàdúrà mi yóò sì bí àánúwò mi ó ṣe o àríkẹ́ ó ṣe o. ẹ sáré débì kan o. ń bo ló tún ń lọ. ọ̀rẹ́ mi àríkẹ́ mọ̀ ni ó tún lòun rí ọ̀dọ̀ bàbá kan wípé wọ́n tún mú wa lọ lérí ọ̀rọ̀ wa ẹ̀ náà ni. ọ̀dà náà tó o bá lọ mọ̀ pẹ́ o
sọ ọmọpò tí mo wọ sí ọmọpò tí bàbá rẹ náà wà ìwọ náà ló sì kù wá o kọ ọmọ pẹ. mo pẹ́ o má lọ jù mọ́ ọ̀sẹ̀ o Àríkẹ́. bàbá wúrọ̀ ọlá sì jẹ́ pé n ò rí iná kò jẹ́ kí n mọ ipò tí ojú ti wà bóyá ṣe ló mú méjèèjì lọ́wọ́ bíi tèmi náà ni bá ní kí n na ọ̀pá ìsí ní káyìn náà òun bíi ìdí káàdìjọ fi múra wọnú ilé. èmi tí ẹ̀ tún rí rẹ̀ ẹyọ kan tèmi o ní jẹ́ ara yẹn èmi tó lè mú ọ wọlé o èmi tó lè mú ọ wọlé o. wò mí àrò kan ò ní gbóná títí kó má padà tutù bẹ́ẹ̀ sì ni ọ̀rọ̀ ò ní le títí ẹnu iná láì sọ ní fọ̀bẹ́ bù. a sọ ni ní dandan ká sọ. tẹ́wọ́ tẹ́wọ́. mọ̀ ń dáhùn o. ẹwọ́ ẹ̀mí ló mú pé ọ́. ẹ̀mẹ́ta kù ní ìdòwò rẹ̀. ó bolúgbó mu mọ́ra ó dé bá àrẹ̀sà mu mọ́ra ọba ọ̀wárán àgún àga ọ̀nà tẹ̀ mọ́ra ẹni ọba sọ pé nǹkan ṣẹlẹ̀ sí odò yín kó náà bẹ̀rù lọ́hùn kí irú rẹ̀ ó ṣẹlẹ̀ sí agboolé o. àbí. ẹnlẹ́ o. bàbá ẹ wọlé o ẹ kú wọlé o. ẹ ṣeun ohun tí ìran Yorùbá fi yàtọ̀ fẹ́ yà yòókù náà nù bóníjó bá ń jó tẹbí tará àjọ mú aṣọ ọjọ́ gẹ́gẹ́ àjọ máa jó ni ọba sì kọ̀rọ̀ ọ̀bànújẹ́ oníkálukú a máa bomi lójú bí egbére ẹ ṣe ẹ̀bẹ̀ là ń bo Olódùmarè Ọlọ́run má jẹ́ kí ẹ fi irú èyí gbà láàárọ̀ èyí ṣẹlẹ̀ lọ́dọ̀ ẹnìkan kan. àtúrí iná àtúnpadà wà kẹ́wọ́ aya mi ẹ mọ́ra ìdòwò ọ̀rẹ́ mi kò sí òkú àbẹ̀wò. ẹ má rò mọ́ ẹ má rò. ojú ò ní tàn ẹ̀rù ń bà mí inú mi ò dùn àyà mi ń já wọ́n ní òní kété jẹ́fẹ̀ ọ̀la kété jẹ́fẹ̀ ǹjẹ́ kété nìkan wà ní à ń bẹ lọ́fẹ̀ bí? ọ̀rọ̀ wa ọmọ ìyá Ọlọ́run o tẹ́wọ́ mo ní nǹkan kan tí mo gbà lérò bẹ́rù bá kọ àtàrí tó pé jìká ó tún níbì kan àdé sí. ìyẹlẹ. dúdú níjọba ńlẹ̀ mọ́ dúdú rẹ̀rẹ̀ níjọba ńlẹ̀ mọ́ rẹ̀rẹ̀ òdúdú rẹ̀rẹ̀ níjọba ńlẹ̀ mọ́ kẹ́kún dúdú ọlọ kí mọ̀lẹ́ ò dé. èyí ṣe n ò wo dandan akọ ìsì kí mo fẹ́ wò ojú ẹni ẹ wà lábẹ́ kùrùkùrù ni kò fi hàn mí ọ̀pàpà pàràdà. àwùjọ rẹ̀ rí méjì pọ̀. àwo sọ ń tó orí fún wa. fún ọgbọ́n. ń tó orí a ní kó o sọ fún wa. ọ̀rọ̀ kára máa wọ kábọ̀ bẹ́ẹ̀ bù ẹnu láìsọ ìdí láì jókòó. ẹ ṣàjẹ́ ká bẹ ìyá wa kó má bínú kí ẹ bẹ ìyá tó jókòó pé ọmọ bínú.
ìbínú ẹ̀wẹ̀ ẹni tó jẹ́ pé gbà wàhálà yọ̀ bẹ̀rẹ̀ ojú rẹ̀ lọ́kọ́ bọ̀ ó ti rí iná fojú kányàn rí ẹnìkan nísìnyí ó lé lọ́dún 5. wọ́n fọ́ lójú. awo tí mo fọ́ lójú kan ò sí kẹ́ẹ̀dù ẹlẹ́ báyìí ni mo rí iná ojú àánú lọ fọ́ ìkàlùkù tẹ̀ ń wò yìí nítorí ọkùnrin burúkú tẹ́wọ̀ yìí tí mo fi gbogbo ọjọ́ ayé mi ṣe lóore tọ́jọ́ pé bí ló fi san fún mi ọkùnrin olúbi kọ̀rọ̀ yìí ọkùnrin ìkà yìí àkòtúrẹ́ sún ọkùnrin ẹ̀wọ̀n èmi ni mo wádìí ọ̀rọ̀ rẹ̀ wọ́n ti pọ̀ lọ́dùnmọ́rẹ̀ kò wá bẹ̀mí báyìí wò ní gbẹ̀bẹ̀ bẹ́ẹ̀ ni. ìwọ ló wà nídìí ọ̀rọ̀ ọkọ rẹ. bẹ́ẹ̀ ni. kí ló ṣe. torí kó ti mú ọ̀rọ̀ kúrò níbi tá a fọ̀rọ̀ sí. lánàá wo. ó ti máa kúrò níbi tá a fi sí. mo fẹ́ sọ̀rọ̀ kan fún ọ lórí ọ̀rọ̀ àdé mi ì fẹ́ kí o máa wá sílé wa tí àdìgbà wà nítòsí. kí ló sì. èrò rẹ̀ pẹ̀lú rẹ̀ kò yé mi wọ́n ti àjẹ́ pé ó ń sọ̀nà bí ó ti gbà púpọ̀ lọ. ìyá mi. ìyá mi ẹ̀rọ ìyá wa. ǹlẹ́ òwúrọ̀ gan ara ilé agùnmọ̀tẹ̀ ṣé ò sí kílẹ̀ ń wá. mo ti béèrè yín ìwàlẹ́wà ní ẹ sáré jáde ẹ̀yin mo ní kí n wá sáré gbé iṣu fún pípé ẹ lè rí igun yẹn bó sì ṣe yọ báyìí tí iṣu ń ta ní oko mo ní ìyá mi ló gbọ́dọ̀ kọ́kọ́ gbélé igun yẹn. orí ẹ burú mọ́ tilẹ̀ tẹ́lẹ̀ akédèdè akédanidání èmi ló gbé iṣu wá fún dákúta lànà rẹ náà ṣé mi lànà ẹ mọ̀fọ́mọ́ fún ọ tọ́ba kúrújú òṣì kan tí wàá gbẹ́ ẹnu rẹ fún ọ. dákúndó náà ṣé orí burúkú orí rẹ wọ́n sọ fún ọ pé ebi iṣu ń pa mí àbí wọ́n ní wọn ò ní sùn lé àbí mo tọrọ sùn lọ́wọ́ rẹ ó tún wá ẹ gbà mí dákun ṣé iṣu tó ló gbé wá ni iṣu tí òrọ́jú ta lébè tí ọ̀gbọ́njúmọ̀ ìyá rẹ̀ ló gbé wá fún mi ìyálà ìyá rẹ̀ tẹ́bi iṣu ń panú ilé orí òrè gbèsù fún o ṣé mo sọ fún ọ pé ibi iṣu ń pa mí ọ̀yá gbé iṣu ẹ. ìyá mi kò sí àríbẹ̀ o ṣe rí iṣu tó kọ́kọ́ ta báyìí lóko wa mo ní ẹ̀yin ní kọ́kọ́ gbé fún ṣe wá rí ní tí mo lérò ní pé tó bá di nírọ̀lẹ́ mo fẹ́ ṣọdẹ lọ ìbá àsọyà ìbá àṣẹtù lọ́wọ́ mi kọ́kọ́ bà ẹ̀yin náà ni mo gbé wàá bọ̀ fún pípẹ́ fi gúnyán tẹ́ẹ̀rí ń jẹ. ẹni orí ọgán mọ̀ wọ́n mọ̀ pé o lè sọdẹ èso o tún lè sọdẹ ẹranko. gbé pàkìtì rẹ kọ̀ọ̀kan gbé sórí burúkú tó gbé wá kọ̀ọ̀kan nílé yín. mo ní. ìyá mi ìyá. ọjọ́ wa gbèsù rẹ bó o gbé ẹran ni wọ́n dà fún ẹran ní ọjà kò sí tí wọ́n fi ṣe kíkà náà ti dẹnu gbọ́ bóyá kò tètè rẹ gbé pàdé rẹ̀ ń kọ̀rọ̀ kó o gbèsù rẹ fún torí kò sí tẹ́mi ó fi so òṣì tó gbé wá ìṣe o ebi sọ ọ̀pá mi kì í ṣe sùn rẹ̀ ni ó sì là mí kí ìwọ ọmọ yìí ìwà ẹlẹ́wà jẹ́ kí orí rẹ̀ ó pé o gbọ́dọ̀ sí orí rẹ̀ kó jẹ́ kó orí rẹ̀ ó sọ ilé dáadáa ṣé ọ̀rọ̀ tí mò ń bọ̀ sọ tó ní òsì ọ̀rọ̀ ń bẹ yìí ọ̀rọ̀ tí ó dùn ọlọ́jọ́ iwájú ni o ọ̀yá jókòó ṣé orí olórí burúkú ọmọ tí ń wọ ọwá yìí èmi ti sọ fún ọ kì í ṣe ń tó lè fẹ́ o ìwà ẹlẹ́wà tèmi mọ̀ yé mi èmi tí mò ń pọ̀ kìkì pé ò lè fẹ́ olórí burúkú ọmọkùnrin bẹ́sẹ̀ gbígbẹ́ bí ẹsẹ̀ àti òró yìí tí mo ní ò lè fẹ́ mọ̀mọ́ tí mo rí kí n tó sọ pé ò lè fẹ́ ọmọ òṣì tó wà ara ròyìn èmi tí mo náà lè fẹ́ mọ̀mọ́ tí mo rí ọmọ òṣì tó jẹ́ pé baba ńlá baba rẹ̀ wọ́n jábọ́ lórí ọ̀pẹ ni ọ̀pẹ ní ipa baba wọn bọ́ dẹ́mu wọ́n jábọ́ kẹ́yìn lórí ọ̀pẹ ni ikú ìyá wọn kú ìran rẹ̀ bí wọ́n ti ṣe nu àbí ìyá rẹ̀ tó jẹ́ pé bí kìnnìún bá ti gbé báyìí ìmọ̀ mọ́lẹ̀ pọ̀ ìmọ̀ ọ̀nà mọ́lẹ̀ ni kì í sì wo bí ire nà mọ́lẹ̀ bí òṣojú ọjà bí ọjà bá ti kún sọ̀sọ̀sọ̀ báyìí ní ti gbé ní ti nà mọ́lẹ̀ èmi ò rí rúre kíre èyí ò rí wọ́n pa lọ́pàá ya rẹ̀ ṣé ọmọ òṣì ẹ̀yìn lọ́wọ́ wùwọ́ kí wọ́n fi sọkọ kó ojú owó lórí burúkú abirùn ẹgbẹ́ rẹ̀ lọ kó ọwọ́ kan gidi síwájú èmi ò ní lajú mi lẹ̀ báyìí kíta lùbọ̀ kó wọ́ o wọ́ ìwàlẹ́wà kì í ṣe ojú mi ló fi fẹ́ èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ tọ́ba lóò ní gbọ́ lẹ́rọ̀ ọgbọ̀n tipátipá èmi tí wọ́n wù fún ọ nù. ọ̀dà. lọ́wọ́ sósì làbò ṣe ń ṣe ìlú tó mọ̀ pé ó dìjárùn tí mo ti rí ọgbẹ̀yìn ní ìsìn ẹ̀wọ̀ tó sì mọ̀ pé ìfẹ́ kì í bínú bẹ́ẹ̀ sì ni ìfẹ́ kì í jà ohunkóhun tó bá ti ṣẹlẹ̀ sífẹ̀ẹ́ ó di dandan kífẹ̀ẹ́ ó mú mọ́ra. ìwàlẹ́wà ló ti tọ́ ọ ṣe pé mò ń bínú o ṣùgbọ́n ìgbọ̀rọ̀ parọ́ fún ọ ó ti sú mi kò sún méjì tójú sú mi jọ̀rọ̀ ìyá mi rẹ lọ. ẹ wo ṣé ìyá mi ló ń fẹ́ ni àbí mi mo sì ní báyìí. ìwàlẹ́wà gbogbo ńlá tó ṣe èmi àtàwọn ọ̀rẹ́ mi àti lọ síbi kan tó bá dé ìrọ̀lẹ́
ìmọ̀ retí rẹ̀ ẹ ṣe wo. ọ̀dà o kẹ́mi náà wá ní àyè ìtẹ́wọ́. ọ̀rọ̀ tí wà á di ìwà sọ níbẹ̀ ńlẹ̀ àgbọ̀kàn síbẹ̀. èmi sì á wò pé ọ̀rọ̀ òun èso ọ̀rọ̀ tá a lè gbọ́ tá a gbọ́ lágbọ̀gbọ́n tínú torí Yorùbá bọ̀ wọ́n ní ọ̀rọ̀ kan lẹ̀kan bá lé yọ̀kan jẹ́jẹ́ mi mú jókòó. ọ̀rẹ́ wa kí ló kan ọ̀gàn nínú ọ̀rọ̀ olólùfẹ́ méjì náà. irú ọ̀rọ̀ wo lélẹ̀ ó tiẹ̀ sì jẹ́ ó sọ̀rọ̀ ẹnu rẹ̀ yóò wí ire ni o àbí kò ní wí ire o dákun ọ̀rẹ́ wa máa sọ̀rọ̀ lọ́jà rí. ní tèmi ń wò ni pé tí àwọn òbí ìwà tí wọ́n bá kọ̀ jálẹ̀ pé kí Tẹ́wọ́ mọ̀ fẹ́ ìwà kí Tẹ́wọ́ náà jáwọ́ kú nínú ọbẹ̀ tí ó yẹ kó dá mi lákaná obìnrin pọ̀ láàrin báyìí léyìí tí wọ́n sọ pé wọ́n gbà wá tọwọ́ tẹsẹ̀ ní tí wọ́n tún fẹ́ẹ́ lè máa gbéra wọn bọ̀ lọ́rùn èmi ò wò pé ó yẹ ká máa dára láàmú. ibi téèyàn bá rò pé yóò ti bá ọ̀rọ̀ ọlọ́gbọ́njọ́ mi ọ̀rọ̀ òmùgọ̀lẹ̀ yóò kàn bá ń bẹ̀ ó sì làákàyà ara ní tiẹ̀ bó ṣe kó ń to ọ̀rọ̀ lẹ́sẹẹsẹ báyìí èyí ó ṣòro àmọ́ tẹ̀lé ọ lọ bí ìgbà tó yẹ pé kò tó ọlọ́gbọ́n ló ń lọ àfi kọ́ bó ṣe bọ́nu kò tó òmùgọ̀nu. ṣé làákàyà rẹ kò gbogbo bó ṣe wà yìí náà lọ ni ojú yìí lélẹ́yìí nígbà téèyàn méjì tán nífẹ̀ẹ́ ara wọn ká wá pawọ́ pọ̀ ká mọ bí fẹ́ wọn ó sì dojú yìí ọ̀wá yà ké ọ̀wá ń bẹ báyìí ọ̀ ń bẹ báyìí mi ò rí eléyìí bí ìmọ̀ràn gidi o. ẹ wo ẹ dákun ọ̀rẹ́ jàre ẹ jẹ́ kémi yá ọ̀rẹ́ wa nímọ̀ràn kan o tẹ bá ní kí n sọ àbí bò ní. ẹ sì jẹ́ ká dọ́gbọ́n kan ṣé bí ìyá ìwàlẹ́wà ni ò fẹ́ràn kí ọmọ rẹ̀ fẹ́ ọ̀rẹ́ wa ọgbọ́n táwọn tá a lè dá sí wa. ẹ kọ́ kárí àǹtá àṣẹ ni pé a nìkan rẹ̀ wá kàn wọlé ọgbà tábà. ààrẹ mi ọkùnrin ni wọ́n fi ọ pé tó bá ṣe rú mi ojúmọ̀ létí bẹ́ẹ̀. kíni tí yẹn máa ń lọ́mọ burúkú fẹ́ kó pàjẹ́ ni. ọ̀rẹ́ wa ò lọ́pọ̀lọpọ̀ làákàyè rẹ̀ ò ní dọ́gba ó dàbí àwọn kan. àwọn èwo. lórí ìdárúkọ rẹ o ìdárúkọ rẹ o ìdárúkọ rẹ o. ẹ mọ sọ̀rọ̀ òun dìjà. ṣebí àtọ̀tún àtòsì tèmi lẹ́ ṣe. èmi sì lọ lọ́rọ̀ ọ̀rọ̀ náà ti yé mi bí n ó ṣe rìn bó tiẹ̀ jẹ́ pé n kò tí ì sí lásán wò rí ṣùgbọ́n tẹ̀ sọ. mo sì lọ ẹja lọ. bóun ni ìrìnàjò tó fẹ́ràn pàwọ́ lọ́wọ́. bí mo ṣe ń wò kí Ọlọ́run fi lẹ́rìí máa lọ́la tó bá di àfẹ̀mọ́jú lọ́la ni màá gbàbẹ̀ sí ọjà ọ̀dẹ́dá tí n bá nábẹ̀ tán lọ́la tó bá dijọ́ kejì Ẹgbẹ́dá ni màá lọ mo sáà sì fẹ́ lọ gbogbo ẹ̀ káàkiri nù nígbà ó bá máa fi di ọrún lónìí ó yẹ kí n ní padà. yíyó náà dáa báwọn. ọ̀rọ̀ kan sì wà tí ń gbé mi lọ́kàn. ọ̀rọ̀ wo mi. kí n sọ. lórí ọ̀rọ̀ ìyá mi rẹ ni o lórí ìfẹ́ wa mo ń lérò pé ó yẹ ká dá ọgbọ́n kan eléyìí tí ó fi òpin sí àìní fẹ́ kí ìyá mi rẹ yìí ká fẹ́ra wa. orí mo ń lérò pé bóyá kémi rẹ ká jọ ṣe ohun tọkùnrin àtobìnrin máa ṣe nígbà tá a bá jọ ṣe papọ̀ tọrọ náà lọ doyún ìyá mi ló jáwọ́ nù ká mọ̀ fẹ́ra wa. èyí ò wọ̀n dá o èyí ò wọ̀n dá ṣọ́wá dáa ni. ó dáa o nítorí pé ní kété tí ìyá mi rẹ bá ti mọ̀ pé o ti lóyún báyìí wọn ò ní ọmọ lọ lé ọkọ ni wọn ò gbà ká mú ni wọn bá ní kémi àti ọmọ fẹ́ra wa lọ. ọba wa bá mi ń balẹ̀ ń gbọ́gbéyàwó wa kọ́. kí ni ìyún fi ń ṣe ni ṣe bí èmi náà lọ́kọ rẹ èmi náà mo sì fẹ́ bọ́ ọ́nlé èmi náà mo sì ṣe èyí tí mo ṣe kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ járe. ó lọ mo ti gbọ́ ìgbà wo láwọn aṣọ èèyàn. sórí téèyàn bá fi ìgbàlà dóṣù mẹ́fà tó bá kú kí ilẹ̀ tó mọ́ kò sẹ́ni kankan o ààrẹ ẹ̀gbá ló ṣe yáàsì ń dáàsì lálẹ́ ta ni fẹ́ dá wa dúró kó ká mọ̀ lè sí lálẹ́ yáàsì ń dáàsì. mẹ́sìn ọmọ ni wọ́n dùn wọn. ó kàn lérò bẹ́ẹ̀ ni ṣé wọ́n ń dùn yàn bẹ́ẹ̀ náà lè tó wọ́n ń dùn mọ́ yẹn.
Ọ̀yá. Máàgùn ní sọ̀kalẹ̀ olórí burúkú ọ̀rọ̀ sí wẹ́ẹ̀rẹ̀ ẹ bà mí ṣe ìrìn nígbà tí ọ̀gá dé nìsín ọmọ ògùn mọ̀ nù ọkọ̀ olùmọ̀gùn ìwọ kíní burúkú ọlọ́run burúkú ọlọ́run ní fìrè fún ọ ẹni ó rẹ̀ ẹgbẹ́ mi má pẹ̀rẹ̀ bọ̀ àti bí wọ́n ti ń ṣe láyé náà wọ ọlọ́run ọ̀gùn ọ̀nà ọmọ tòmí fẹ́lẹ́fẹ́lẹ́ láì sanwó oṣù láì sanwó àdí tí wọ́n gbọ́ kẹ́kẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ ìpè ní ọ̀pọ̀ ọmọ tiẹ̀ olórí burúkú ìgbà náà ìgbà náà kábíyèsí wa aláyélúwà olóòní tìlú òní ó ní sọ fún gbogbo yín o lọ́mọdé lágbà lóbìnrin lọ́kùnrin wípé ní alẹ́ ọ̀la ẹnìkan kò gbọdọ̀ jáde síta o torí àsìkò tó láti ṣe ètùtù ìlú tá a máa ń ṣe o mo wíire àbí wíire. bó ni ṣe ń ṣe ọ́ dá mi lóhùn. àwọ̀ ojú ọmọ ni ọtí o onírò nǹkan kan ò mú tó ìrìn àjò nǹkan kan ò mú nǹkan kan ò mú náà ṣé lè ṣe kò sí tó mú ojú fọ́ etí di ẹ̀lì àṣà tí mọ́ gbà rẹ̀ Àjàní ìwọ́dà yà ríra ìtàkùn ìjọ ní tí ẹ̀yìn tẹ́ ìtàkùn Àjàní nǹkan ti bàjẹ́ àìsàn kan ní í ṣe ọmọ rẹ̀ nǹkan ti bàjẹ́. kí lẹ rí. àpẹẹrẹ tí mo rí ọ̀dà àpẹẹrẹ tí mo rí ni pé ọmọ rẹ̀ fojú kẹbọ ni. ẹbọ ẹbọ kò sí nílé kò sí nílé ó rìnrìn àjò ìjẹta ló dé lọ́fọ́ọ́rìn galẹ̀ wọlé. ǹjẹ́ ò la sì gbẹ́bọ kì í ṣèjẹta náà wọ́n gbẹ́bọ ni ebi jẹrin wọn lago fún gbogbo olùpẹ́ àmọ́ bòde. bẹ́ẹ̀ni ó ti délẹ̀ ó ti délẹ̀ kí là á ṣe. bájá bá ti fojú bògún kọ lọ bẹ́ẹ̀ lọ́rọ̀ ẹbọ ìlú yìí rí ajá tó fi ojú ba Ògún ni kọ lọ mọ́ lórí bàbá rẹ̀ nìkan ti ń tàn wá jẹ tó ní améwúrẹ́ àbí amágùtàn wá ó ní ntọ́kàn fẹ́ gbàjẹ́ lọ́wọ́ wa ni béèyàn bá ti fi ojú kó ẹbọ ìlú yìí ọjọ́ méje péré ló ń tàn ní lórí ilẹ̀ alàyè ó sì ti dìjẹta báyìí ọkọ̀ ọjọ́ 4 péré. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni awo dákun gbà mí ẹni tó ní gbà ní gbà ní dákun gbà mí kódà kábílẹ̀ kọ́ sáré dopò
kódà kí méjèèsì ọ̀sẹ̀rẹ̀dọ́mọ òrukàn dákun ìyàfárá ayé ìyàfárá ọ̀run ni dákun gbà mí pẹ́tọ́ mi yòókù. sọ ayẹ kí mi ò tàn ọ́ jẹ bí mo bá fi tàn ọ́ jẹ kí mo ní omi ewúrẹ́ àbí ọmọ àgùntàn wá ifá ò fìyà jẹ mí mo gbọ́dọ̀ tán ẹ lọ máa tọ́jú ìpọba lè jẹun mo bá sì lè jẹ tọ ọjọ́ mẹ́rin. Olódùmarè bẹ̀rẹ̀ mi lóde ọ̀run orí pé mo gbìyànjú lórí ọmọ tó fi ayé o. bàbá kí wọ́n pọ̀ sẹ́yìn. kò sí nǹkan kan àwọn nǹkan tá a fẹ́ lò ò ní àwo wá lọ tá a jọ wà ń sọ̀rọ̀ lórí rẹ̀. bàbá ẹ mú tàn mí gbogbo tẹ̀sán látàárọ̀ ọmọ gbọ́ ẹ lọ́kàn mọ́jọkọ̀ mi ó kù. ọkọ rẹ ò lè kú kò lè kú o ti gbọ́ kò lè kú. dókítà kókò ọjọ́ keje báyìí lè kọ́ ọkọ mi ó kú. mo dàrú bàbá ẹ. ẹ̀yin mo fún ní ẹ̀sán rẹ̀sì lánàá tí ó dé pé ilẹ̀ fi òjò gbogbo tó wà class. àkọ́kọ́ kéré tẹ fún mi ó le ẹlẹ́ẹ̀kejì èmi lẹ fún kẹ́yìn. ẹ gbà mí gbogbo yín kọ́ ni mo kó papọ̀ lánàá ni mo dẹ̀bẹ̀ kó ṣó yẹn ń tẹ́lẹ̀ yẹn yín lánàá ẹ dìde náà ẹ dìde ẹ kọ́ dìde ẹ dìde fún mi ẹ jọ ẹ kàn fún yín lórí kalẹ̀ sínú kíláàsì kó ṣàlàyé bó ṣe pariwo tó lánàá ẹ wá débẹ̀ pé èyí ni mo fún kíláàsì. àwọn olóòdò òṣì kalẹ̀ sínú kíláàsì láwọn òfin òfin bẹ̀rẹ̀ sí kọ́ yín bẹ́ẹ̀ ni wọ́n fọ́ àtúntò fún yín bẹ́ẹ̀ lè ṣe ẹ̀ka méjì sí. ẹyọ níyọnu ẹ náà lọ́dọ̀ dé yà ẹyà bá jáde ẹ ló bá kọ́ pa. ibi tá a bá fojú sí ọ̀nà lè má bá bẹ̀rẹ̀ o. ìyá dọ́kítà ìwádìí bébí má tẹ̀lé ó ti yé mi gangan. ìwà lẹ́wà. ìyá mi. ẹ gbà mí. ṣé ìrònú náà ló rò lọ tó bá wọn tí mo fi dí ẹ̀gbẹ́ rẹ tó sì mọ̀ pé yẹn dádọ̀ rẹ. ìrònú. èmi gán mọ̀ pọ̀ ronú mo mọ̀ pápọ̀ ronú rẹ ti fàya ò lè ronú. iye àtàràn mọ́ tán ẹni àǹtàn mọ́ ó rò pé mi ò mọ̀ ọ̀fọ̀tọ̀ ṣe ọ ni mo mọ̀ pé nǹkan ń ṣe ọ mo mọ̀ pé ròmù olólùfẹ́ rẹ ló ń rò ó ebódìjà àrùn lónìí ẹ kẹtàn la ọ̀túnla ni tí ń rún ọ̀tàn ńlẹ̀ gbèrú ti ké olòṣì ti fúndì ń òwí olórí bobó ti rìnrìn ìyà bí awọ́di òkú ó kiri lọ bí ité ń fún ẹran gbogbo òrìn ìyà tí ń bẹ lẹ́sẹ̀ rẹ̀ tó tó wáyé wá rìn ó ti rìn ó sì rè fojú kó ní tí ọ̀yẹ́ oko ó fojú kẹ́bọ ẹran wá kú báyìí wà láàbọ̀bẹ̀ olòṣì olórí bobó òun wà lákètà ìsàn ní ìsìnwó ọgbádùn mọ́nú ilé wò ó bá bá wù ọ́ mọ̀ ronú kó rò dáadáa kó rò kó kí bá bá ti wá rò tán kó sọ́dọ̀kà kó rò inú dáadáa kó rò bó bá ti rò tán kó gbé kó sì jẹ́ ìsìn tọ́kàn mí nígbà tí ọbẹ̀ ìdọ̀tún la ní ìsìn ní tí ń rùn ti tán lẹ̀ bọ́ọ̀bà wa forí sọlẹ̀ tọ́ wà kú ni tọ́ tẹ̀lé ni yóò ṣojú èmi rẹ̀ nù ilé bá bá wù ọ́ mọ́ àwọn yí ìṣ. Lord.
dé tó dájú omi. ìyá bó lẹsẹ mọlẹ wa. Kọ́mọ sí ìgbájú mọ́ ò lè mọ̀. Kí ló mú ọ̀tọ̀ dádúró? Mo ní ọyọjú sí ìlànà òye kí ló dé. owó ìyá olólùfẹ́ mi tí ọ̀yá ò jẹ́ kọ́kàn mi ó papọ̀. Àrò olólùfẹ́ rẹ̀ ọ̀yá wo lọ́wọ́ rẹ̀. Torí kìnìún tí mo fún ọ yìí